Ilé ìsìn adìẹ, ìdájọ́ òtítọ́ bẹ́ẹ̀lẹ̀. Lọ́jọ́ ọjọ́ kan, bàbá apárí kan lọ lọ́jà kan. Ó rí ogunlọ́gọ̀ èrò níwájú ibi tá ń gbé sin adìẹ. Ó béèrè ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹnìkan. Àbábọ̀ ìbéèrè rẹ̀ ni pé àpò oúnjẹ adìẹ ṣèèṣì jábọ́ lórí adìẹ lọ́wọ́ àgbẹ̀. Adìẹ ọ̀hún sì gbẹ́mìí mì ní kánkán. Adìẹ ọ̀hún kéré jọjọ tí owó rẹ̀ ò sì ju $2 lọ. Bàbá olówó tó gbàgbé síṣẹ́ ló mọ̀ fún àgbẹ̀ lọ́rùn yìí pé $1000 lòun ó gbà. Àfi kóun gbowó náà dandan. Igbe tí bàbá olówó yìí ń ké ni pé ká tó rọ́dún méjì adìẹ yóò ti di adìẹ ògògò mọ́gá. Owó rẹ̀ ó sì ti tó $1000 èyí tóun ń béèrè fún. Ọ̀kan lára àwọn tó wà láàrin èrò rí bàbá apárí yìí tó ń bọ̀. Yàgò lọ́nà ọ̀jọ̀gbọ́n ló ń bọ̀. Olúkúlùkù yàgò lọ́nà fún bàbá apárí láti kọjá. Bàbá apárí yìí béèrè ọ̀rọ̀. Kí ni pàtó tó ń ṣẹlẹ̀ ń bì? Bàbá olówó tó ladìẹ sọ̀rọ̀. Ọkùnrin àgbẹ̀ bára pẹlẹbẹ bíi ti bàbá àbàdàn yìí ló fàpò pa díẹ̀ mi. Ẹgbẹ̀rún kan ṣáńgílítì ló yẹ kí n rí lórí adìẹ mi láàrin ọdún méjì. Ìbẹ̀rùbojo owó ló sọ àgbẹ̀ yìí dẹni tí ò lè fọhùn. Àgbẹ̀ yìí kàn ń wòye pé èmi ló fẹ́ ṣẹlẹ̀. Bàbá ọ̀jọ̀gbọ́n apárí yìí sọ̀rọ̀. Ṣé bẹ́gbẹ̀rún kan lẹ dálé adìẹ yín lórí àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ̀ràn mi fún wa àgbẹ̀ yìí ni pé kó sanwó. Olúkúlùkù dákẹ́ wọ́n ń wòye. Olúkúlùkù ló rò pé ẹ̀yìn àgbẹ̀ ló yẹ kí bàbá apárí yìí wà. Ó gbẹnu tán. Inú bàbá olówó tó ladìẹ yìí dùn bẹ́ẹ̀ láyọ̀ rẹ̀ kún. Bí ìhun ti rí nù lápá abẹ́hùn. Bàbá olówó, ẹ dákun àpò àgbàdo mélòó ladìẹ yìí lè jẹ láàrin ọdún kan? Ìlàjì àpò ní ìlàjì àpò. Èyí lèsì tí bàbá olówó fọ̀. A jẹ́ pé àpò oúnjẹ kan ládìẹ yìí ò bá jẹ láàrin ọdún méjì tí ò bá kú. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ gbé àpò àgbàdo kan fún àgbẹ̀ yìí kóun náà máa fi jẹ èèyàn. Bàbá olówó ìyanu pé irú kí lèyí? Ní tó sì mọ̀ dájú pé ẹgbẹgbẹ̀rún owó la fi ń ràpò yangan. Nígbà yìí ni bàbá aládìẹ tó mu àṣìṣe rẹ̀ gẹ́gẹ́ bí àṣìṣe ó sì tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àgbẹ̀. Bẹ́ẹ̀ ni ò sì padà gbowó kankan lọ́wọ́ àgbẹ̀ yìí o. Ẹ̀kọ́ tí ìtàn yìí kọ́ wa ni pé ká má jẹ́ onímọ̀ tara ẹni nìkan, ká má ro tọmọlàkejì mọ́ tiwa. Ìmọ̀tara ẹni nìkan ò lérè, gbogbo ohun tá a bá ṣe láyé là ó jèrè. Má hùwà ìmọ̀tara ẹni nìkan, pín fọ́nrán yìí ká.